Amosi orí 9. Mo rí Olúwa ó dúró lórí pẹpẹ, ó sì wí pé, lu ìtẹ́rígbà ilẹ̀kùn kí àwọn òpó kí ó lè mì, sì sá wọn lé orí, gbogbo wọn, èmi ó sì fi idà pa ẹni ìkẹyìn wọn. Ẹni tí ó sá nínú wọn kì yóò sálọ gbé, àti ẹni tí ó sá àsálà nínú wọn lé a kì yóò gbàlà. Bí wọ́n tilẹ̀ wa ilẹ̀ lọ sí ọ̀run àpáàdì, láti ibẹ̀ lé ọwọ́ mi yóò ti tẹ̀ wọ́n. Bí wọ́n tilẹ̀ gun òkè ọ̀run lọ, láti ibẹ̀ lé èmi ó ti mú wọn sọ̀kalẹ̀. Àti bí wọ́n tilẹ̀ fi ara wọn pamọ́ lé orí òkè Kámélì, èmi ó wá wọn rí, èmi ó sì mú wọn kúrò níbẹ̀. Àti bí a tilẹ̀ fi wọ́n pamọ́ kúrò níwájú mi nísàlẹ̀ òkun, láti ibẹ̀ náà lé èmi ó ti pàṣẹ fún ejò nì, òun ó sì bù wọ́n jẹ. Àti bí wọ́n tilẹ̀ lọ sí ìgbèkùn níwájú àwọn ọ̀tá wọn, láti ibẹ̀ wá lé èmi ó ti pàṣẹ fún idà, òun ó sì pa wọ́n. Èmi a sì tẹ ojú mi mọ́ wọn lára fún ibi, kì í sì ṣe fún ire. Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun lé ẹni tí ó sì fi ọwọ́ kan ilẹ̀ náà, yóò sì di yíyọ́, gbogbo àwọn tí ó ń gbé inú rẹ̀ yóò sì ṣọ̀fọ̀, yóò sì ru sókè pátápátá bí kíkún omi, a ó sì tẹ̀ ẹ́ rì bí odò Íjíbítì. Òun lé ẹni tí ó kọ́ ìtẹ́ rẹ̀ nínú àwọn ọ̀run, tí ó sì fi ìpìlẹ̀ rẹ̀ sọlẹ̀ ní ilẹ̀ ayé, ẹni tí ó pe àwọn omi òkun, tí ó sì tú wọn jáde sí orí ilẹ̀ ayé. Olúwa lé orúkọ rẹ̀. Ẹ̀yin kò wá dàbí àwọn ọmọ Etiópíà sí mi, ẹ̀yin ọmọ Ísírẹ́lì, lé Olúwa wí. Èmi kò wá ti mú Ísírẹ́lì gòkè ti ilẹ̀ Íjíbítì jáde wá, àti àwọn Filistini láti ilẹ̀ Kaftori, àti àwọn ará Síríà láti Kiri. Kíyèsí, ojú Olúwa Ọlọ́run ń bẹ lára ilẹ̀ ọba tí ó kún fún ẹ̀ṣẹ̀. Èmi ó sì pa á run kúrò lórí ilẹ̀, ṣùgbọ́n èmi kì yóò pa ilé Jákọ́bù run tán pátápátá, lé Olúwa wí. Wò ó, nítorí èmi ó pàṣẹ, èmi ó sì ku ilé Ísírẹ́lì nínú àwọn orílẹ̀-èdè, bí a ti ku ọkà nínú kọ́nkọ́ṣọ́, ṣùgbọ́n wóró kìíní kì yóò bọ́ sórí ilẹ̀. Gbogbo àwọn ẹlẹ́ṣẹ̀ nínú ènìyàn mi yóò ti pa idà kú, tí ń wí pé, ibi náà kì yóò lè bá, bẹ́ẹ̀ ni kì yóò lè bá wa lójijì. Lé ọjọ́ náà lé èmi ó gbé àgọ́ Dáfídì tí ó ṣubú ró, èmi ó sì di ẹ̀yà rẹ̀, èmi ó sì gbé ahoro rẹ̀ sókè, èmi ó sì kọ́ ọ bíi ti ọjọ́ ìgbàanì, kí wọ́n lè ní ìyókù Édómù ní ìní, àti ti gbogbo àwọn kèfèrí tí a pè nípa orúkọ mi, lé Olúwa tí ó ń ṣe èyí wí. Kíyèsí, ọjọ́ náà dé, lé Olúwa wí, tí ẹni tí ń tulẹ̀ yóò lé ẹni tí ń kórè bá, àti ẹni tí ó ń tẹ èso àjàrà yóò lé ẹni tí ó ń fúrúgbìn bá. Àwọn òkè ńlá yóò sì kán ọtí wáìnì dídùn sílẹ̀, gbogbo òkè kéékèèké yóò sì di yíyọ́. Èmi ó sì tún mú ìgbèkùn Ísírẹ́lì ènìyàn mi padà bọ̀, wọn ó sì kọ́ ahoro ìlú wọn nì, wọn ó sì máa gbé inú wọn, wọn ó sì gbin ọgbà àjàrà, wọn ó sì mu ọtí wáìnì wọn, wọn ó ṣe ọgbà pẹ̀lú, wọn ó sì jẹ èso inú wọn. Èmi ó sì gbìn wọ́n sí orí ilẹ̀ wọn, a kì yóò sì fà wọ́n tu mọ́ kúrò nínú ilẹ̀ wọn, tí mo ti fi fún wọn, lé Olúwa Ọlọ́run rẹ wí.